asiko ni idha jaa tobati de tobati to la yastaqdimuna sa'atan wa la yasakhirun ijadu ko ni le ko se de ko olopa furije ba wa na amin lai ta ti olohun ami ti olohun ki ani ba muhammad sallallahu alaihi wasallam al mab'uth rahmatan lil alamin ya man arafta muhammad bikama ali اللهم سلم على محمد على محمد وسلم وسلم باتبني أتبلادا وارد وارد الله شبابك يا نبي آمين ولدك أباد سلام لوناو أباد مبا الله لقيك يا نبي أوان فاوا أوتي وجا دوم توشلا يا الله فاوا أوتي وجا دوم Amen. Olorun je ki e bi gbadun aye daada. Ma se pojo mo iko laye.
Take a guy, don't you? Because this year, any poor man, take the world to London, I'll
ba ko lera to ba to ka jure en to ba sa question ti ba bere correctly most correctly ma fi ba ko lera te ti to ba ko o da da de ba ni da we bere a do yoro re that's the deep between us eh baba wa eh baba wo ti ni ba ti won ti nidi won ti cooperate nínú wa ẹgbẹ́ mi ni ó jẹ́ mùsùlùmí kó náà sókè bàbá jẹ́ mùsùlùmí ó dàbí ẹni pé àwọn tí wọ́n tó ìjókòó yìí àwọn tí wọ́n rí ní wọ́n collect like tanks gẹ́gẹ́ bí theory of mathematics ẹ̀ kọ́ sílẹ̀ ẹ̀ kọ́ wọlé náà ẹ ti break promise o ẹ lè bọ́ rí nínú àwọn tá a wá jẹ́ mùsùlùmí ẹni mélòó ló gbá àwẹ̀ àkìkí yìí ló gbá má bàrọ̀ ọmọlọ mú un àbọ̀rọ̀ tí wọ́n gbá àwẹ̀ lọ́wọ́ sí ọmọ gbá àwẹ̀ lọ́wọ́ sí pé ọyá tọwọ́ sí ẹ̀pàdà tọwọ́ sí ẹ̀pàdà àwọn sì ti bẹ̀rẹ̀ àwọn àti sọ̀dá lówó ó dà sí pé pápánu lẹ́rẹ̀ adẹ́kọ̀ọ́ ọmọ yẹn àti nùsì ẹ̀ o gbẹta àbá pariwo àbá ẹfọnrẹ nira àti nínú sílẹ lọwọ lọwọ yìí òkú ariwo ti wáyé òkú nínú ọ̀rọ̀ tá a wá gbá àwẹ̀ yẹn kẹ́nìkan ó dáde wá sọ fún wa ìdí pàtàkì la fi ń gbá àwẹ̀ ẹni bá lè sọ fún tó bá gbà á wà á gba àbá ẹfọnrẹ nira ìdí pàtàkì láì sí ariwo kí ni ìdí pàtàkì tá a ṣe gbá àwẹ̀ èyí ní sì ló fi gbá àwẹ̀ nínú ẹnì kan péré kí wàá bọ̀ ẹ yà kà bọ̀ ẹ tí mo pè ní ọkùnrin mo pè ọkùnrin mo pè ní òpin tí ó gbà ẹ tó ń gbà lọ́wọ́ sẹ́ náà bá a fojú máìkì yẹn ẹ máa gbọ́ o. ìdí tá a ṣe ń gbà àwẹ̀ gangan kí ni nísìnyí mo fi gbà àwẹ̀. Ọlọ́run ọba àwọn adáríjì ogun ẹ̀yọ́ ti ṣe ò ní gbà àwẹ̀. Ẹ máa gbọ́ ẹ̀kìn lọ́wọ́ ẹ̀ ó gbìyànjú lórí ìdáhùn ẹ̀yẹ máa fún ní 200 naira. Bàbá ọ̀dọ́ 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 ní 200 naira. Ẹ máa tẹ́tí ní kíkọ́ wá sọ ọ̀tá àti tàbí ẹ̀. Ó ti tó ọlọ́run ọba àwọ̀. Àwọn ti tó ẹyọ kan náà ti tó ẹ dákun ẹ nìkan kó pé. Ọlọ́run ọba àwọ̀ kìí pa wá láṣẹ láti ṣe nǹkan kan àfi kó ní ìdí tá a fi láti ṣe nǹkan yẹn. A kọ́ lọ mọ̀ dájú pé àwẹ̀ wa tàbí ẹ̀sìn ẹ̀mí tá a bá ṣe fọ́lọ́run kò sí ọ̀dọ̀ kankan tó fẹ́ gbà láti ṣe àǹfààní fọ́lọ́run ọba tó ní wa. Ṣé a ṣe ọ̀pá kò ṣá? Abẹ́ máa kú jẹ́ lọ́n báyìí. Ìrọ̀fẹ́ ká jẹ́ lọ́mú ni o. Nínú hadith al-Qudsi, àwọn sọ pé hadith al-Qudsi, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run sẹ́ni sí Ànábì tí Jibrilu mú wá, àmọ́ kìí ṣe àyà Quran. Lọ́pọ̀ ju gbà á máa wá látòjú oorun. Ànábì agbọ́ látòjú oorun wá rí fídíò ẹ̀fọ́ tó bá wá jí yóò wá rántí rẹ̀ clearly. Ìbéèrè ti yọ nínú ọ̀rọ̀ tó sọ sí yìí o. Pọ́sọ̀ tó máa bèrè nípa rí ọgbẹ́ fún lọ́rì tó ó ti yọ nínú ohun tí mo sọ ní sìn. Ànábì máa wá gbé ọ̀rọ̀ yẹn sórí. Sunday kiri ìwé gàbà láàbá ń sá onígbàgbé. Nínú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ ìbáàdí ọlọ́run ló mọ̀ pé ẹ̀yin ẹrú sì mi oko ẹ̀yin ẹ̀dá èèyàn ó ní lọ́wọ́ ọ̀nà awọ́ ọ̀nà tó wà á kúrọ̀ wà ní sàkó wà jìnnẹ́kù kánú átìkọ̀ rọ́júlẹ̀ mẹ́ńkọ̀ wáhìdì máa zá dàbáríkà fí múlùkì ṣe ìkànnì
ẹrúsìn mi tó bá ṣe pé àwọn first generation the earliest generation nínú yín àwọn ẹni àkọ́kọ́ nínú yín nínú ẹ̀dá èèyàn àti last generation nínú ẹ̀dá èèyàn láàrin àwọn méjèèjì gbogbo ẹ̀ láti mọ dá láti ìbẹ̀rẹ̀ ẹ̀dá èèyàn dé ìparí ẹ̀dá èèyàn bẹ́ẹ̀ bá pààyà ẹ̀yọ ọlọ́run tẹ́ntẹ́lẹ́ àwọn àṣà ẹ̀yọ ọlọ́run bí ẹni tó pààyà méjì nínú yín ẹnìkan tó pààyà méjì nínú yín ẹni tọ́lọ́ wọn bá ń rìn bá sí bẹ́ẹ̀ ni adọ́gba ọmọ yóò máa jẹ́ ọlọ́run ní tí mọ̀ ní gbogbo wa tí tákù wà gbogbo wa tó bá wà ní ìbámu pẹ̀lú bíi ti adọ́gba ọmọ yóò máa ṣe rí tẹ́nìkan kò kí n yá pa àṣẹ ọlọ́run nínú wa. Ṣé dàda ní ká ní mo lè kí ṣe yẹn bí mo lè kí ṣe yẹn ọlọ́run ènìyàn lọ gbogbo ẹ̀sìn bá ṣe yẹn gbogbo páyà ọlọ́run tá a níyẹn ọlọ́run kò ní ìdọ̀kẹ́ kú ní ọ̀dà àwọn ọlọ́run torí pé ọlọ́run ti ń jẹ́ ọlọ́run ó ti ní àwọn ọláyẹ̀ tó ní yẹ́sì ọlọ́run ti dá sọ́nà àti ilẹ̀ tó tó dá wa ó ti dá àwọn ẹranko sórí ilẹ̀ tó tó lè kó dá wa àwọn ẹyẹ sórí ilẹ̀ tó tó lè kó dá wa gbogbo òkè ti wà ń bẹ̀ àwọn ibúlò ti wà ń bẹ̀ òkun ti wà ń bẹ̀ ilẹ̀ ti wà ń bẹ̀ àwọn ìdánilóbi ti wà ń bẹ̀ afẹ́fẹ́ ti ń bẹ̀ láyé kó tó lè máa dáyé kódà àwọn ẹ̀dá kan ti lu ayé kọ́lọ̀ ń ṣẹlẹ̀ ayé wà ní ìsàlá wọ́n pa àwọn ẹ̀kọ́ lórí ní ayé ni abálọ́gbọ̀ ìbẹ̀rẹ̀ sí wàásù ní bákọ́ wa ọlọ́run wa ní ta bá páyà wọn ọlọ́run tá àyàpá àṣẹ wọn ọlọ́run kò ní ìdọ̀dọ̀ kú ní ọlọ́run ọlọ́run ó tún wá ní yá ìbá dí làwọn àná àwọlẹ́kùn wà á fọlọ́kùn wà í sàkùn wà jí nàkùn káàánú àfùjẹ. رجل أحد منكم ما نقص ذلك في ملكي شيئا الله متي أولي أبو قنوي first generation إنو أدعي وان بولي بي last generation تبا وان جا تلباني بياني تو جا جلونوي تبا جا قبائي لونو بياني تو جا قبائي لونو مبا مو جلونوي ọmọ ni máa ń nákọ́ sọ̀dá léka mi mú lè kí fí mú lè kí ìyẹn náà ò lè nǹkan kò dín nǹkan kú ní ọ̀la ìlú ọlọ́run tó bá wá jẹ́ bẹ́ẹ̀ lèmọ́ta náà dòdò wọ̀ kí la torí ẹ̀ ń sin ọlọ́run kí la torí ẹ̀ ń gbá rẹ̀ ìyẹn ló bá gbé wa lọ sínú sọ́ọ́tù ní bákọ́rọ̀ ayé àwọn 83. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم alaabo alubasari ẹni akọkọ tó kọkọ gba awẹ nínú ẹdá ọlọrun léèyàn òun náà ni adébẹ adébà ní ìsọlá. ní ìsọlá tí wọn sọlá ẹni akọkọ kọkọ gba awẹ ní àwọn èèyàn tó kọkọ òun náà ni adébà adébà ní ìsọlá tí wọn sọlá. bẹẹni adébẹ adébà máa gba awẹ ní ọjọ mẹta láàrin oṣù. adébẹ adébà máa gba awẹ fún ọjọ mẹta láàrin oṣù kan. 13th day. Ọjọ́ kẹtàlá. 14th day. Ọjọ́ kẹrìnlá. 15th day. Àti ọjọ́ kẹrìndínlógún. Nínú gbogbo oṣù. Nínú gbogbo oṣù pátá. Àti pọ́tí fifty. Adébọ̀ àwọn ọmọ ṣe ní. Ṣọlọ́lá wa ni mo sì lẹ̀ fún ìgbà fún wa. Bẹ́ẹ̀ni. Bí mo ní sàtọ́. Ẹlẹ́ẹ̀kejì. Adébọ̀ sá ní sàlá. Ẹlẹ́ẹ̀kejì náà Adébọ̀ ọlọ́wọ́ tó bá rẹ̀ náà ni Adébọ̀ Isa. Anabi Musa ti ọlọ́run ọ̀sẹ̀ náà ní ìsọ̀rọ̀ yìí. Ìtọ́nú àwọn agbẹ́bí wọlé.
ran a cutting or jet over on the table, not Lati, the more economic up and way. What I come for or short, if only my people anyhow. You run in yet, you know, don't we? And it don't go near pass or no, you see my good daddy, ask him about the one here. All of them want you, pity, million. I like the fire. You want not to fool your new away, I don't want to take that away to me. That's the question, and it's your new fool. Then you are some merry metal, go like that. Oh, I didn't take home here, son of Mary, son of man, son of my father. That's the fool away to me. So, as it is, you know, God, and to live back on the shirt. I will look for the kind of people I love and do. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. But I bat in jail, lying by his head, as a cara, cooking me for a young boy. But I bat in jail, as a deal, lying by his head, no one has a shell. For one is saving, for any break, shall I shut out the sea? About the Agamoko, what are you? You let a call for one break. I want to know our way. Oh, Lord, you're not going to be able to see me. I want the key.
fawo igabo white yen to ko nwo yen ma bo e ma bo o da e me to ko wa ni me do ko wa ni pa so to ke ma bo e ni e kun bi o tumo si pe o bo bo nba oro yen bo yen e lo ko po ti so yen lo ko pe bi se so ba bi se lo so bi o ko yi o ko wa ni wo lo ko si bi Allah baca syurga kuwa. Amin. Ama silam. Ama syedilawat Al-Quran. Ama syedikir. Ilwati Allah. Ama kuwa sabu biwalenu. Ama syede. Titi. Tawe falo. Tawe batu walo. Awan tak syede. Orang bekatan sewa jururiye. Orang wafi usyukka. Usyukki anu wa kutu. Orang Allah. Muharram. صفر صفر ربي الأول الأول غفار مالك بدر الأولى بدر الأخرى رجب شعبان رمضان شعبان عيد عديد الحجة أو مجيء كناية الله واحد يكنوا لا تدري وا نين توم فا كفيلو مش بليك لا تقول توما توما كم مكوك لا تقول رمضان واجع training avenue bi dati ko eko lati ko bi sai to bi ni ye ko ju bo se lo no go bo se lo da ran no go to to ka to so so awon ko ga languages e ori e daru ni e ori e ope ni ta lo ma so ni bi na ta lo ma so ma se ko so ma se ko so ma se ko so ani ki so ẹni tí o kì máa sọ tó gara gbé jù mi kì máa sọ pé omi ò pé mi kì máa sọ pé orí ẹ dàrú mi kì máa sọ pé o ti dàrú ẹni ní ẹni tí o kì sọ tó náà sókè ọlọpàá fún omi náà bàríkà ọmọ ọ̀nà kí n sọ ọmọ kí n sọ ó sì gbà rẹ gbogbo ọ̀nà kí n sọ gbogbo ọ̀nà kí n sọ ọlọ́run ní kí ẹ sọ bẹ́ẹ̀ mọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ tí ò dá yẹn ọbẹ̀ ká kó lẹ̀ ká má ṣe bẹ́ẹ̀ mọ́ ta ni kì í kọṣẹ́ kò bí ẹni bí ni kì í kọṣẹ́ kò bí tèmi o ni ò kì í kọṣẹ́ má lọ ni kì í kọṣẹ́ allahu akbar àwọn sì wà ọlọ́run mọ́ṣá máa fún omi náà lùbáríkà ẹ náwó sílẹ̀ ta ni kì í kú àwọn olùkọ́ lẹ́yìn ìṣọ́pọ̀ lè fún ojú wọn náà ni kì í bú tíṣà mi lẹ́yìn mi ni má bú tíṣà mi lẹ́yìn ni kì í bú tíṣà mi. Allahu akbar. Ah. Omo dada lawon mo yi o. Baba mo ba n pe Olorun o. Alhamdulillah. Omo da ko jo sibi awon dada lawon o. Mo se ti mo ru gbonu wa. Awon ma da ga ajo awon ko wa lo. Amin. Amin. Bai ka jo awon ko wa lo. Allah wala quwwata illa billah la ilaha illa huwa. Iko lo ko ni pe ta ni ki ija. Ani ija. Ni ki ni ni ki ma nja. Jo bo da ko do. Ebi o kii ta tẹ mi o, awọn kọ ti ẹ lọwọ. Awọn ti kii ta kọ náà sókè. Ẹ náà sílẹ̀. Ó túmọ̀ sí pé ojú ọmọ dá ìbádùn Rahman ni wá. Alẹ́ ní Nàìjíríà ń ṣúná aládàá òkè. Àwọn tó yẹ pé jẹ́jẹ́ náà máa ń lọ lórí ilẹ̀, wọn kì í jà, wọn kì í bínú. Ẹ bá jà o, ẹ bá bínú o. Ọlọ́pàá fún iná àlùbáríkà tó pọ̀. Bí wọ́n ṣe fẹ́ ká lo ìgbésí ayé wa nìyẹn. Àwọn àbí ọlọ́run náà lọ. Ọba tí ó ní kó gbogbo àwọn ọ̀gbọ́nrẹ́ yìí, ọlọ́run kó lọ níbi àlọ́yé. Ọlọ́run ṣe wá ní ọmọ tí ó ṣe àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Àwọn tó bà mí ṣe ò sí bí. Ọlọ́run ṣe wá ní àwọn ọmọ alálùbáríkà. Bó ṣe wá lọ́mọ tó máa gbé òkú ìlú ìdánwága. Ọ̀pọ̀ ìdílé wa ga, dáná gbogbo ìsìláàmù ga, ọ̀pọ̀ máa ń tẹ àwọn aṣọ olú abẹ́. Olùkọ́ wa tí wọ́n ń kọ́ wa, gbogbo màtá máa rántí wọn tá a bá dàgbà, ọlọ́run ní ọmọ rí ní aláṣẹ. Àwọn olùkọ́, àdúrà tí wọ́n ṣe yìí, àwọn ni mo dojú ẹ̀kọ́ o. Ẹ ò pé lẹ́nu ìsọ̀rẹ́ kan, àwọn tí àwọn àti ìta bá rántí wọn, ìtẹ̀ náà lọ́tù lọ abẹ́ lè gbé wọn tẹ́ pé lọ́dọ̀ ọlọ́run torí pé a ò rí wọn pé wọ́n ṣàǹfààní fún wa àfi ìnira lọ́kọ́ bá tí bá ní ìnira lọ́kọ́ bá tí wọ́n ti gbé wọn lọ́wọ́
thing about normal, when the spirit of the Lord and spoil the child. Beg back up, Bomoje. I'm only not yet, need not give away, I'm not coming up for Nino. You say not to be whatever. So, do I see a couple of other Yolanda? Nino yet. How much I pay to my class, right? Oye yi. I'm going to go to the house. I want to pray for you. In this institution. Ibasepo ko je esa laarin ibasepo oruko de eko yi o fi han bebe ise eko musuli nishan amo de eko ijoba ni to ko ti be na awa to pe ori ko la to wa to se musuli mo use leg and no oro ko ki se musuli aba to je oga to be ko ga emi ni a ni te gbe ba ye o da mo Now, when you got the right to listen, call out
or to go so there, clean this all for you. To my back, or wait out of my left way, don't ask about it. To my bed down, what do I be answering? Yeah, no, so it. To worry, and my boy. I'm going to go to the house. Ibi nkan kan le ko yen wa bi oro ko so si le ko yen wa o o ti wa ro pe a na to 2005 ni bi lori yen nkan o ro ke ma na do to lo pa te ke ni ma mo agba e ti ta pe o da ko ma se na mo fu wa ni da ba ha ro bi ka ro bi na isa ta ta ni si tu mo ya sala sala na ra si ni o so bi na ba la ni ji ra ni an ta fa ke ho Thank you.
Number five. Dash is the first chapter of Holy Quran. Dash is the first chapter of Holy Quran. A Al-Fatiha, B Al-Nasr, C Al-Alaa. Final answer. No. Your number. Six to twelve. You can pick nine, you can pick ten. Number seven. Muslim pray dash times day. Five times. Okay. Oh, no, boy. Okay, one. Yeah, turn. Number six. Muslim must believe in all dash. A people. B devil. C prophets. Prophets. Your final answer. Prophets, I know that we can meet me. At the end. 22. And then question, that's number 8, you did number 12. Number 8. Muslim performed dash with water before every prayer. A. Ghost loop. B. Ablution. C. Food. Ablution. Thank you. 21, your turn. Number 11. You must clean the place of worship, yes or no? Yes. Okay. Number 22. Number 9. Dash pray in the mosque. Dash, pray in the mosque. Christians, children, Muslim. Atakbir. Your final question now. 5 minutes. 2. We have either to choose between number 10 or 12. 10 or 12. That's the word of Dash. A. Satan. B. Allah. C. Yusuf. Allah. At the bill. Allah! 22. Number 10 is a religion of Dash. Islam is a religion of Dash. A. Peace. B. Fight. C. Dance. Peace. Thank you. So we move to 4. We move to 23 and 4. So you also have to choose between question 1 to 2. So 23 first. Number 1. Al-Wudu means dash ablution. A. Water. B. Dry. C. Air. Dry. Again? Dry. Wrong answer. Al-Wudu means water ablution. 24. Your number. Number. Number 4.
that was revealed to Prophet Muhammad sallallahu alaihi wasallam. A. Al-Tawrah, B. Al-Zabur, C. Al-Quran. Wrong answer, I swear. Maybe three, the tongue. Pick a number. Number five. Hadith is the saying of A. Prophet Muhammad, B. Prophet Dawood, C. Put. The final answer. Okay, correct. At the clear. And if I take the number. Number five is what I mean. Number one. That's good. Number ten. There are dash names of Allah. There are dash names of Allah. A 99, B 100, C 98. 98. Wrong answer. Allah has 99 names. Do you know one? Number three. Angels are the creation of dash. Angels are the creation of dash. A. Allah, B. Pensu, C. Science. Allah. Again? Allah. Allah, correct. Now thank you. Which of is not the glorious book of Allah? Which of the following is not the glorious book of Allah? A. An Injil, B. Al Quran, C. What? The final answer. Yes. And what? Wrong answer. Number two. Dash is done with sand or dust. Dash is done with sand or dust. A. Guslu. B. Udu. C. Ayama. Ayama. Correct. That's a clear. Question. Number 12. Complete this statement. The lot of other that shall be official. Assumption. Dash means Dash is the famous book given to Prophet Dawood. Dash is the famous book given to Prophet Dawood. A. Al-Zabur, B. Al-Quran, C. Al-Tawrah. Al-Quran. To Prophet Dawood. Give the mic to 25. 25. Pick your number. What? Number one. Site Surah to Nursery. Not to Nursery. I'm going to be like this.
Yeah.
Ẹ wà ní ṣé àní méjì yìí sí. Láyé máa dùpá tó máa wá ní àti òpó bí. Tí wọ́n dẹ̀ sọ ní ẹ̀kọ́ bá tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́. Okay. Wait, no. You got to come up on the 5 years. It is okay. You are in the time of Peru for a Peru evacuation. Oh, yeah, Ẹgbẹ́
on permis ici, on a un peu de so, final one, on fait tout le monde. And I want your upper class. What is enough? What is enough? I beg you. Yeah.
I don't know.
بارك الله فيكم جميعا والله فرمينا البركه دوكو ميتي دوكو يبقى قد اسمي اني معلوماتي انا ممكن ها اه واسود انا واسود انا بكو هو دوكو بابو دوكو انا بكو والله بارك الله lecture to one deliver
Thank you.
I'm going to go to the hospital.
الحمد لله الحمد لله الحمد لله رب العالمين I'm sorry.